Nitori o fẹran orilede re. Nitori o fẹran orilede re. O si ti ko sinagogu kan fun wa. O ko sinagogu kan mo. Ile to tumo si wi pe awa gangan fun ra wa sinagogu luwa ni wa. O n pese awon nkan kan fun wa. Nkan ti mo so ye e je ko ye wa daada. Wi pe ngba to ba wonu e wa ni awon aye. Mo bo si ori kejo ta lo ren se ta lo ren se ta lo ren sori kejo nkan ti mo n ka lowo lo o me o ti je ki yan yan na kokon to o bo sori o bo sori karun mo tun se e lo o tun bo sori kejo imi si lo n pa le mi imi si kini ejo eyan adugo eni to ba lanfani ati fi aye e fun Jesu ko ma jade bo ko ma jade bo leyo kankan bayi abi kan ba mi so omo eni abi nkan se le me lo wa faye fun Jesus kilo se le o fe faye mi je ka awon eyan jade ko wa faye won fun Jesus iwo to preach lo tun jade bo kilo din awon eyan wo e na kilo din na tadi akoko n lo oni ni bedi Mrs Adebayo Mrs Adebayo be ni Mrs Adebayo Mrs Adebayo to exporter and exporter kala kata kata kala o ni agbara ju e wi nkan kini ko ni pa ki won oko to yi won ki ma ki won toyi pablo jesus ko ki ma ki won Mrs Adebayo mi o lo ki ma ki won o ya na emi na tun fe add greeting temi na mo tori pe wa pe sin mo ke happy birthday long life and prosperity iwaju lo pa ibi tin re si iwaju le ma lo gbadura fun won mami e ma tayo e ma sori re o ti da fun yin e ma je omo amen oni bo se be amen oyin pada amen da ibi tin pa mi pe lo ju je be bo duro so mo pe nkan to se irorun awon eyan to fe gba jesu o je kan gba jesu ati postpone igbana won ni yeso jo waju mo ti lo postpone igbana